Bàmí Ọlámilékan ẹ mọ̀mọ́ kú ọdún. Bàbá Àjíkẹ́ tí ń sọjọ́ bí lónìí, mo pé ẹ kú ọdún, ẹ sì kú àṣeyẹ. Ọmọ Dásọ́lá dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Bàbá àtọmọ tí ń sọjọ́ bí lónìí, mo ní kẹ́ ẹ gbó bí olúgbógbó tí ń gbó. Kẹ́ẹ̀gbó bí olúgbògbò tí ń gbó nílẹ̀ ayé. Ikú òjijì ò wá nípa yín, ẹ̀yin ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ẹ̀ẹ́rí gángan bá mi Àkànmú o. Àjíkẹ́ adé Rámọ́tì lónìí wá mọ̀ kí n lóní gbèjègbèjọ. Ó ní kẹ́ ẹ pẹ́ nílé ayé o. Ó ní kẹ́ mọ́ ṣe yàn kú láṣẹ Elédùmarè ọba. Aminat mo ló kú ọdún tuntun, Kudirat òkú gbà tuntun. Ẹ kú àrà ọ̀tun, ẹ̀yin ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ẹ̀yin ò wá ní báwọn kú ní rèwerèwe. Mo pé ire lò ní orí ẹ̀yìn àfirè, mo bá yín dúpẹ́ o. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba wípé ọdún èyí bá yín láyé, iṣẹ́ èèyàn wá ní dojúrò. Ẹ mọ̀ ríṣe ni àìsàn wá ní kọ̀yìn, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ kánjú kú. Ẹ máa dàgbà ẹ máa fi owó parí, bá mi ẹ máa fẹ́rìgì jóbi láṣẹ Elédùmarè ọba. Bá mi ẹ̀rí Àjíkẹ́ adé lòun ti mí sí ẹ̀yìn gangan ni. Ó ní kẹ́ mọ́ ṣe oníjìnà rárá, ó ní kẹ́ mọ́ ṣe oníjìnà rárá bàbá mi. Olóhùn ò ní pẹ́ dé, ó ní bóhùn kí yín, ó ní bóhùn kí yín, ó ní bóhùn kí yín bí wọ́n ti ń kí bọ̀rọ̀ kí ní olówó láwùjọ ni. Bá mi Múrítàlá ó ní kẹ́ ẹ pẹ́ láyé kan ìkése. Ọmọ Dásọ́lá wẹ̀ ní mo pé ọdọọdún la ọmọ rí ọ̀wọ̀, ọdọọdún la ọmọ rí ọ̀wọ̀ bí ìran ni. Ire lójú owó ń rí o, ṣẹ̀kẹ̀rẹ̀ òkè ń bá wọn ròde bànújẹ́, ò ní bá wọn ròde bànújẹ́ nílé ayé tó wá. Aminatu o, mo ní kó dàgbà kó dògbó, kó dàgbà kó dògbó lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Bá mi Múrítàlá o, ìlọ́wọ́ adìlé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí ọlọ́mọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn, ọmọ arólówó níhì o. Ẹ̀sà ògbín wọn mọ̀ sàpọ́nlé ẹ̀yìn dáadáa, ẹ̀sà ló gbin mú rẹ̀yìn ọ̀run yá súnké sí. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ ògọ̀ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹ̀gbín jẹ́ karahun, ọmọ àgbọ̀ sásá mọ̀mọ́ sá níhìn o. Bẹ́bẹ́ yìí lọ máa gbọ́ yàyà mọ̀mọ́ ìyá. Ìbàdàn ìbánisọ̀rẹ́ àfikún ní lọ sójú ogun. Ìjà gbòòrò làrùn Ìbàdàn, ogun òjàjàre kókó Ìbàdàn nílé Olúyọ̀lé lẹ́rú rí. Mẹ́rù nìyí, ẹ̀rú ni bàbá yín mú lójú ogun. Ìbàdàn mẹ́rù, ẹ̀rú ẹ̀ mẹ́rù. Ìbàdàn mọ́jà tó ìkára wájú lẹ́rú. Ìbàdàn ṣá nílùú ńlá ní ilẹ̀ aláwọ̀ dúdú. Igun mẹ́rin nílùú ní, àfi Ìbàdàn tó nígun mẹ́rìndínlógún. Ọmọ arólówó níhìn o, ọmọ arólówó. Ọmọ abégún ti mọ dénú ilé ọkọ. Òjò là ń rómi wẹ̀ ńlẹ̀ àrólú, òní mi òjò. Ọmọ arólówó, ọ̀la mi òjò. Ọmọ adọ́gbọ́n yọké, òjò dákun mọ́ béèrè mi ò ní jẹ́. Ẹ̀sà ló gbin mo rẹ̀yàn yá súnké sí. Mẹ́bí nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Bá mi Múrítàlá mo lẹ́ẹ̀kú ọdún, Kudirat mo ló sì kú
àṣeyẹ àmì náà ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́hun ọba. ǹjẹ́ tán bá ní ta ní nǹkan Oriki látẹ̀kan ẹ mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullahi tara ń fẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.